gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Má sẹ́yìn bo, má ṣe sẹ́yìn bo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dé orí ètò yìí ẹ ní àǹfààní láti sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Ẹ máa dáhùn ìbéèrè 10. Tẹ́ bá ti dáhùn ìbéèrè 10 tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Òun náà rèé. Àlejò tá a nílé ní ògúnná gbòǹgbò ni, ògbóǹtarìgì ni. Ṣé wọ́n ń kọrin, wọ́n ń kọ ti fújì, wọ́n lè fi ti àpàlà. Eléyìí tí mo fẹ́ràn jù, kẹnẹrí. Mo fẹ́ràn kẹnẹrí. Kí lorúkọ yín? A mọ̀ nǹkan tí gbogbo wa mọ̀ yín sí o. Kí lorúkọ yín? Orúkọ tí gbogbo ayé mọ̀ mí sílẹ̀ fẹ́. Rárá, orúkọ yín gangan. Abímbọ́lá Ọmọyẹmí lórúkọ mi. Lórúkọ. Kí ni gbogbo èèyàn mọ̀ yín sí? Oyinlọ́mọ òkúta iyebíye. Professor Diamond. Ti ṣèwádìí. Ọ̀dà ẹ̀dùn níbo lẹ ti wá? Ìlú tí a ti bí mi àbẹ̀bí tí mò ń gbé. Ibo la ti bí yín? Ibo lẹ ń gbé? A bí mi ní ìpínlẹ̀ Èkìtì. Níbo ní ìpínlẹ̀ Èkìtì? Ìhà Àríwá. Ìhà Àríwá. Wọ́n ti lọ wá gidi sórí àti rógo lédi. Rógo olódo ni mí. Kì í ṣe olódo. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí kọrin? Ó ti tó bí 20 ọdún sẹ́yìn. 20 ọdún? Ọdún yìí ló pé ọdún 21 tí mo ti ń kọrin, tí mo ti ń tẹ́wọ́ gba owó. Ẹ wá fẹ́ wá tẹ́wọ́ gbélé ìbáyìí. Rárá, mo wá dún ara mi wò. Bóyá ẹ lè sọ èdè Yorùbá dáadáa. Ẹ fẹ́ gbìyànjú bóyá ẹ lè sọ èdè Yorùbá dáadáa. Ó dáa. Ẹ ní àǹfààní láti dá ìbéèrè 10. Ṣé àwọn kí mo sọ fún yín? Mo ní irú wọn tán bá ti dé orí ètò wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ Yorùbá bí ọ̀pẹ rẹ̀. Ó dáa. Ẹ ní àǹfààní láti dá ìbéèrè 10. Tẹ́ bá ti dé 10,000 bá yẹ pé ẹ̀ ń ṣí àbí owó yín lọlẹ̀. Tẹ́ bá ti dé 10,000 tẹ́ sì ní àwọn ìbéèrè lẹ̀ ẹ lè máa lọ pẹ̀lú 10,000 yín o. Àbí kẹ́ sọ pé mo fẹ́ máa dáhùn àwọn ìbéèrè mi yẹn. So látòrí ẹgbẹ̀lẹ́gbẹ̀. Bá mi yọ sóò yẹn. Ẹ pẹ̀lẹ́. Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Tẹ́ bá ti dé 10,000 ẹ lè máa lọlé pẹ̀lú 10,000. Tẹ́ bá ti ní mo fẹ́ dáhùn àwọn ìbéèrè mi tó kù. Tẹ́ bá ṣe ń gbà owó yín a tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ti lọ. Ó kù 500 náírà fún yín. Láì ṣe kìíní lẹ́wọ́ wá ti di tó lórí mímì. Ló bá tán. Jẹ́ kán mú ìbéèrè àkọ́kọ́. Olófòfó ọ̀rẹ́ yín ni o. Ọ̀tá mi ni. Ìbéèrè kelo ẹ rí ni ó ní àwọn orí kọ̀ọ̀kan. 475 kí ni 475? Mi ò mọ̀. 100. Dúró. Ó lé ní 50, ó tún lé ní 5. Dúró. Mo ti gbìyànjú. Ẹ dúró. A máa tó papọ̀, ó máa di odidi. 100. 80. No. Bá mi yọ no yẹn. Ẹ pẹ̀lẹ́. 100. Ó lé ní 50, ó tún wá lé ní 5. Tó bá ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣírò owó nìyẹn.
ẹ má bínú ẹ lò bẹ́ẹ̀. Ó dáa, ẹ dúró. Kí ni 400 ní Yorùbá? Mi ò ní yọ lówó yín. Kí ni 400? Ọgọ́rin, igba, ọ̀ọ́dúnrún, igba méjì. Ìgbà méjì 400. Irinwó. Irinwó dà. Ó dà. Ó dáa. Irinwó. Ó fẹ́ jáde ṣùgbọ́n ẹ ti padà. Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Irinwó. Irinwó. Tẹ́ bá ti ṣe 420, ó máa ń jẹ́ okòólénírínwó torí okòó ni kí ni? 20. Ok, ìyẹn ogún. Bá fi yọ òkè yẹn. Owó wọgbó. Ẹ pẹ̀lẹ́. A ti dáhùn béèrè kankan. Ẹ yé fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò, ẹ ká wọnú béèrè gangan lọ. Ó dáa. Ó dáa. Ṣé kí n sọ 475 fún yín? Ẹ sọ. Mo fẹ́ ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ ni. Ẹ má ṣe àlàyé, ẹ sọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé nítorí àwọn tó ń wò wá. Ó dà bẹ́ẹ̀. Ó dáa. 420 ní okòólénírínwó. 440 ní òjìlénírínwó. Ogójìlénírínwó. Ogójì a máa sọ pé òjìlénírínwó. 460 ní ọgọ́talénírínwó. A máa sọ pé ọ̀tàlénírínwó, kò ṣe ọ̀tà tẹ́ fi kọrin gbẹ̀yìn o. Ó dà bẹ́ẹ̀. Àsàlámù aláìkùm o. Gbogbo ọ̀tá mo gbọ́rin yẹn. Ó dáa. Ọ̀tàlénírínwó 460. 480 máa jẹ́ ọ̀rìnlénírínwó. Ọ̀rìnlénírínwó dín márùn-ún 475. Ọ̀rìnlénírínwó dín márùn-ún. Ó yá, kí ni ìbéèrè tẹ́ mú? Ìbéèrè ẹ sọ wípé kí ni ọ̀rọ̀ Yorùbá fún ẹ pè fúnra yín? Giant. Òmìrán. Òmìrán. Ó já lójú. Ó já ní òmìrán. Òmìrán. Ẹlẹ́ owó sì kì síbẹ̀. Kí ni? Kí ni? Ẹ̀ẹ́dẹ̀ ṣe bí ìgbà tí màláìka gbé yín àbí. Irinwó. Okòólénírínwó. Òjìlénírínwó. Ẹ̀tàlénírínwó. Ẹ̀rìnlénírínwó dín méjì. Ọ̀rìnlénírínwó dín méjì. Ṣé rí nísìnyí? Ṣé rí nísìnyí pé pé ẹ tètè gbá yẹn gan. Màá fi ní rárá kí ló dé? Owó kọ́, owó ni. Ìwé ni mo fẹ́ fún yín. Ó yẹ mú wa. Yorùbá lé o. Ẹ ní sùúrù, ó yá, ẹ gbà. Ẹ̀yin ọ̀rọ̀ lé. Ẹ ṣáà Mo gbìyànjú. Ó yá, kí ló wà ń bẹ̀? Yorùbá bọ̀. Wọ́n ní màrìwò tó ń fi dòmíre ìgbágọ̀ ṣe. Dòmíre ìgbágọ̀. Ìgbágọ̀ dòmíre ìgbágọ̀ dòmíre ṣe dòmí ẹ̀sìn. Òun náà ń bọ̀ wá di dòmídòre àgbélẹ̀ẹ́. Báwo ló ṣe yé yín sí? Yorùbá bọ̀ wọ́n ní màrìwò tó ń fi ìgbágọ̀ ṣe ẹ̀sìn. Ìgbágọ̀ ṣẹ̀sìn. Ìgbágọ̀ ṣe ẹ̀sìn. Òun náà ń bọ̀ wá di àgbélẹ̀ẹ́. Kí ni ìgbágọ̀? Mi ò mọ̀. Ó dùn olókùn kó bá mi yọ. Máa ná tí bàjẹ́ tá a bá ṣe tán. Máa ná ibi kẹ́ ẹ kú. Ìgbágọ̀ òun ni àwọn. Owó yẹn yé mi ṣùgbọ́n mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ ìgbágọ̀. Màrìwò ìgbágọ̀ lélẹ́yìí tó ti dàgbà. Màrìwò tó ń fi ìgbágọ̀ ṣẹ̀sìn òun náà ó ń bọ̀ wá di àgbélẹ̀ẹ́ torí ìyẹn á ti jábọ́. Màrìwò ti jábọ́, ìgbágọ̀ ti jábọ́. Màrìwò làwọn méjèèjì. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ìkan ti dàgbà, ìkan ṣẹ̀ ń yọ. Ká ló rán yín iṣẹ́? Ẹ ṣàlàyé òwe yẹn báwo ló ṣe yé yín sí. Ẹ má jẹ́ kí ṣàlàyé tẹ̀síwájú. Ṣùgbọ́n ṣé ó yé yín? Ó ti yé mi dáadáa. Ẹ jẹ́ kó yé mi.
Yorùbá lè ní. ẹ ṣàlàyé ṣe bí Yorùbá lẹ fi ń kọrin. Owó tí wọ́n gbó. ẹ dúró náà ẹ kọrin fún mi náà. Mi ò wá ẹṣẹ bẹ́ẹ̀ sanwó orin ni. ṣe bẹ́ẹ̀ fẹ́ wá jẹ owó ni. Ló la fẹ́ jẹ owó tí mo fi repo sí mọ́tò dèbí ìwà gan-an. Ó ti kọjá ilé tó wà lójú ọpọ́n yìí. Ẹ jẹ́ ká ọ̀nù béèrè lọ. ẹ ti ṣe ìṣe àti yọ. Ẹ ti yọ. Mo ní kẹ́ ṣàlàyé ìgbàgàn yẹn ni. Ẹ má ṣe yọ ní ṣe bí ìbéèrè ni kí n dáhùn. Nǹkan tó wà nínú nǹkan tí ẹ kọ sílẹ̀ mo ti dáhùn. So ẹ má tún fi ọ̀rọ̀ gbé ẹnu mi mọ́. Èmi kan tẹ fẹ́ náà nìyẹn ká ṣáà máa rojọ́ lọ. ẹ pẹ̀lẹ́. Ìgbà. ẹ jẹ́ wo. Ó lé ní ogójì tí wọ́n á lé ẹyọ kan. ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ kí n ṣàlàyé fúnra mi. 241. Ìgbà. Ogójìlé nígbà lé ẹyọ kan. Mo ti sọ lẹ́ẹ̀kan àti wá tó papọ̀ lódìdí ni. Ní kíni? Wàhálà. Ó yé mi ó kù díẹ̀ ó yá kí ló sọ. Ìgbà ogójì àtẹyọ kan. Dárúkọ àkànlò. Òjìlé nígbà lé nìkan. Ẹ ṣeun. Ó dáa. Ó yá. Èmi sọ̀rọ̀ wá di ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn kankan. Dárúkọ àkànlò èdè mẹ́ta tí a lè lò láti túfọ̀ ẹni tó kú. Irú ìbéèrè wo la fún yín? Ó yá. Sátírì nípa. Ó wájà. Ọba nìyẹn ọba ló ń wájọ. Ọba nìkan kọ́ a lè lò àti lò ní ìsìn náà. Nínú orin. Ṣé nínú orin lẹ́tí? Ó dágbére fáyé. Ló dágbére fáyé. Òkè ayé podígbò ṣe. Ọlọ́run. Ẹgbà. Ó také onípa. Dágbére fáyé. Ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ó gbẹ́mí mì. Ó wọ káàlẹ̀. Ìbéèrè. Ẹ jẹ́ wo. 22. 22. Ìgbà méjì ẹ̀ tún wá lé lógún. Okòólénígba lé méjì. Okòólénígba lé méjì 222. Ṣé rí pé mi ò yọ owó yín lórí? Ṣé rí pé mi ò dáa? Ṣé rí? Wọ́n dá o. Mi ò yọ owó yín lórí àwọn nǹkan tẹ́ ń ṣí o. Ẹ ṣeun. Ṣé ti rí? Ẹ ṣeun. Bó ti ẹ̀ jẹ́ ọkàn yìí kí n mú lọ lé. Ẹ pẹ̀lẹ́ ẹ filẹ̀. Ẹ sì lè débẹ̀. N ò lè débẹ̀ pẹ̀lú tí mo ti ẹ̀ wò lọ́wọ́ mi. Ó yá. Ìbéèrè mélòó mo ti dáhùn? 3. Ìkẹrin lélẹ́yìí. Ọ̀nà jìn ẹrú ni bàbá. Ọ̀nà ló jìn o ẹrú mà ní bàbá. Ó yá ká ṣayé jẹ́jẹ́ o. Kí ni orúkọ ẹyẹ yìí ní Yorùbá? Ẹ pè é fúnra yín. Woodpecker. Mo mọ̀ pé ẹ ti fi ẹyẹ yìí ẹ ti fi kọrin. Orlando wọ̀ fi kọrin. Kí ló ṣe? Àwọn ti máa fún un bẹ́ẹ̀. Ó ti ràn yín lọ́wọ́ jù, ó ti pọ̀ jù. Mi ò wò. Ẹ má wò wọ́n. Woodpecker ẹ mọ̀. Ẹyẹ oko ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹyẹ oko èwo lẹyẹ lé. Ẹ má tí nù. Èwo lẹyẹ lé dúró náà jẹ́ kán rò. Èwo lẹyẹ lé. Ẹyẹ lé wà. Ẹni ẹyẹ oko ẹyẹ lé ó yá. Ẹ dúró. Ó yá. Mo lè gbìyànjú méjì àbí mẹ́ta. Ẹyọ kan. Ẹ ní sùúrù. Lórí ètò yìí wọn ò fi àkókò tí mo lè dáhùn sí. Mo lè ronú látàárọ̀ dàṣálẹ́.
ní sùúrù jẹ́ ká máa wò wọ́n. Ọ̀làdò ti fi kọrin. Bá mi yọ. Ẹyẹ àkókò. Kò tí àwa sọ pọ̀ rárá, òwìwí ló kọ́ wá sọ. Òwìwí kọ́. Láì ṣàjẹ́. Kí ẹyẹ wo lẹyẹ òwìwí? Kí tí wàá sọ ní English kẹ́tù ìyàwó mi. Bá mi yọ English yẹn. Ẹlẹ́dàá mi á dáa fún yín. Ká má pàdé mọ́, ẹ mú mi wá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. A lè sọ̀rọ̀ kankan, ìbéèrè mo wá dáhùn bí báyìí. Ẹ máa yọ dórí odò. Ẹni sọ̀rọ̀. Nígbà wo ni ẹ máa gbé àwo jáde? Lórí àdéhùn la máa wà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ báyìí. Mo sọ Yorùbá tàbí mo sọ Gẹ̀ẹ́sì ẹ̀ ní yọ̀wò mi. Ẹ̀yin ẹ sọ náà. Rárá, torí pé mi wá bí láti wá rojọ́. Mo wá bí láti wá dáhùn béèrè. Ẹ ń dáhùn náà ni mo wá ní ká sọ̀rọ̀ nítorí ẹ̀jẹ̀ kan ni wá. Ọmọ ìyá mi. A máa pàdé. Ọ̀n fẹ́ sọ̀rọ̀. Àfọ orí yín. Ó yá ẹ tún dorí ẹ̀ kodò. Ó yá. Ó tuntun pọ̀ sí i. Kí ni ẹ jẹ́ wò? 480. 480. Ẹni tó bá rí wọn, wọ́n rò pé yàn rí ni wọ́n. 480, kí ni 480? Irinwó ó lé ní ọgọ́rin. Ọ̀rìnlé nírínwó. A wá jẹ́ pé ọ̀rìnlé nírínwó. Ó fi dùn bẹ́yẹn. Ó dùn. Ọ̀rìnlé nírínwó 480. Màá fún ẹ lẹ́gbàá. Kì í jẹ́ kí ẹgbàá ó níyì. Ẹgbẹ̀rún mélòó ló wà nínú ẹgbàáta? Ẹgbẹ̀rún mẹ́ta. Ẹ dúró. Pẹ̀lú ìgbéraga nìyẹn. Pẹ̀lú ìgbéraga yẹn. Bá mi yọ. Pẹ̀lú ìgbéraga. Ẹgbàáta. Ẹgbàáta. Ẹgbẹ̀rún mélòó ló wà nínú ẹgbàáta? Ẹgbẹ̀rún mẹ́fà. Ẹgbẹ̀rún kan ní 1000. Ẹgbẹ̀ mẹ́ta ló jẹ́ ẹgbàáta náà. Bá mi yọ náà yẹn. Ayé mi. Olótù. Ma. Ẹgbẹ̀ta ó yàtọ̀ sí ẹgbàáta. Mo ń bí ilé rẹ̀. Ẹgbẹ̀ta. Ẹgbẹ̀rún lọ́nà mẹ́ta. Ní jẹ́ ẹgbẹ̀ta. Ẹgbàáta. Ẹgbẹ̀rún kan. Ẹ ṣàlàyé bó ṣe jẹ́. Kí ni ẹgbẹ̀rún kan? Kí ni ẹgbẹ̀rún kan? Kí ni ẹgbẹ̀rún kan? Kí tí wàá sọ. Ẹgbẹ̀rún kan ni 1000 àbí? Ẹgbàá is 2000. Yorùbá dùn. Ẹgbàá. Ẹgbàáta. Ẹgbàá mẹ́ta. Ó yàtọ̀ sí ẹgbẹ̀ta. Ẹgbẹ̀ta. Ó dáa bẹ́ẹ̀. Wọ́n forí sọ́bi kan. Inú mi dùn. Mo tún ti kẹ́kọ̀ọ́ sí. Mo ṣe gbéraga lẹ́gbẹ̀ẹ́ pé mo ti mọ̀. Inú mi dùn. Ó dáa. Ó yá. Ṣé a lè sọ̀rọ̀ báyìí torí ní ti dùn? Ọ̀rọ̀ díẹ̀. Kí ni àwọn ìdojúkọ tẹ́ máa ń rí nígbà tí. Ṣé ó papọ̀ mọ́ nǹkan tí mo wá ṣe? Ara ẹ̀ náà ni. Ẹ ní yọwó. Tẹ́ ẹ̀ bá sọ Gẹ̀ẹ́sì. Kò ní dá ọmọ ológo ni mí kí n lọlé lọ́wọ́ òfò. Ọmọ ológo kò ní sófò. Gbogbo ìṣòro rẹ ọ̀tá ni ó kò. Ẹni ò ní gbẹ òní mọ́fò. Ọmọ yìí kò ọgọlọ lòdìgé kò. Ẹ parí orí yẹn. Mi ò mọ̀ olóyìnbó. Ó yá. Kí ni àwọn ìdojúkọ tẹ́ ń rí nídìí iṣẹ́ orin? Ó pọ̀. Bíi. Yorùbá wà náà. Bá mi yọ náà yẹn. Ẹni kí Yorùbá wá. Èmi gan tí mo gbé mi lè mọ kọ́bọ̀ lọ ilé. Ẹ pẹ̀lẹ́. Ìdojúkọ mi pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ibo nìyẹn ti wá.
káwí káfọ̀ láti káfọ̀ sọ̀rọ̀ káwí. ó yàtọ̀ sí láti dáhùn ìbéèrè. Yorùbá dùn, Yorùbá le, ó sì dùn lọ́pọ̀lọpọ̀. Yorùbá kì í ṣe bí a ti sọ la ṣe ń kà, kì í dẹ̀ ṣe bí a ti ń sọ lójoojúmọ́ la ṣe lè dáhùn rẹ̀. Èwo ni gàrámọ̀? Mo lè sọ Yorùbá, mo lè fi àmì sí, ṣùgbọ́n a ò lè mọ Yorùbá tán. Kàsà. Tó bá dé bá fún àwọn olùkọ́ tí wọ́n ń kùnà lórí ètò yìí, èmi sọ̀rọ̀sọ̀rọ̀ lásán olórin, ìṣe ni wá kùnà. Mo ṣe ń kùnà ẹ kò jọ mí lójú olóòtú. Mo wá bí láti wá kẹ́kọ̀ọ́ sí. Ẹ pẹ̀lẹ́. So Yorùbá yẹn bó ṣe ń jáde máa Bá mi fọ. yọ sóyìn. You see? Bá mi yọ yìí sí yẹn. Ẹ tún yẹ ogo tó kù gan. Ọ̀gá remove it, come on. Ká bá gbé e jẹ. Ṣùgbọ́n mo lẹ́yìn láti dáhùn béèrè tó kù. Owó ti dán. Kò ní mí ni ẹ bá rí. Mi ìwà Kò ní mínì. Ẹ máa tún yọ, ẹ tún máa yọ lọ. Minus tó ní. Bá mi yọ minus. Mo mọ̀ fi sí ni ẹ tún yọ. Yọ mọ́. Wọ́n ti jẹ́ wa lọ. Ẹ dúró dé. Mo máa dáwọ́ yí padà. Ẹ dúró. Mo máa dáhùn àwọn ìbéèrè yẹn because mo gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Bá mi yọ. Ó ti sún mi ní. Mo ti padà sí Oyèlọ́mọ Diamond gangan. Tí bá mi yọ Diamond. Ẹ lọ́wọ́ sọ pé mo padà sí ní. Ẹ lè báyé mi jẹ́. Olóòtú. Oyèlọ́mọ. Gbọ́dọ̀ dáhùn béèrè fún àmì ẹ̀tàn. Ẹ̀yọ́ yóò kò kàn mí. Ẹ dúró. Jọ bá mi fún ọ. Ẹni tó rí Ìbàdàn tí kò délé Olúyọ̀lé tó bá dòdò yín lọ́wọ́ kò ní kí tó bá dé kòkò ní wá kó yín lọ́wọ́ lé. Ẹni tí ó rí Ìbàdàn tí kò délé Olúyọ̀lé tó bá dé Ọ̀ṣun kò ní kí ẹ dé. Àbí ṣé kò ní jámàlà ni. Ẹni tó rí Ìbàdàn tí ò délé Olúyọ̀lé oko igi ló lọ. Oko igi. Báwo ló ṣe máa dé Ìbàdàn tó ní dé ilé Olúyọ̀lé? Ibo ni ilé Olúyọ̀lé? Ìbàdàn. Ìbàdàn. Lọ́rọ̀ kan o lè sọ pé ó wọ Ìbàdàn kò má. Ilé Olúyọ̀lé ló wà tó bá ti wà ní Ìbàdàn. Ibikíbi tó bá ti wọ̀ ní Ìbàdàn. Ilé Olúyọ̀lé. Ṣé ti rí báyìí? Pé mo tún ti kẹ́kọ̀ọ́ sí. Ẹ fi kọrin. Ẹni tó rí Ìbàdàn tí ò délé Olúyọ̀lé ẹ tètè bá sọ fún o oko igi ló lọ Oyin lọmọ o Diamond kọríkọrí wá ti máa gbóhùn lẹ́nu mi o Oyin lọmọ tó túmọ̀ sí ibi tó o bá lọ ó yẹ kó o mọ̀ bẹ̀ gángan tó o bá ṣe o tó o bá mọ̀ bẹ̀ wá pẹ́ o ẹ bá lọ Ìbàdàn tó délé Olúyọ̀lé òṣì ló ń ṣe o ẹ lọ sọ fún wọn. Wá sí ẹlẹ́mọ ìyá mi. Mo ṣe ń bọ̀ níbi tí mo wá ń ṣe ìbò ètò yìí kẹ́dẹ̀rẹ́ má ṣe ìbò ni at the end of the day mo padà ṣe ìbò gan nínú orin ọlọ́bàjẹ́ ilẹ̀ ẹ ò lè rí nǹkan ṣe sí. Màá ṣì lù ilé yìí màá lù yìí gidi ìjọ ilẹ̀ ìjọ máa dáhùn gbogbo béèrè mi. Ó yá ó kù mélòó? Mi ìgbọ́ yóò bá rárá o. Èmi náà mi ò mọ̀ pé kò tó báyìí. Mi ò mọ̀ pé tó báyìí. Àwọn ọmọ àgbẹ̀kọ́ tó báyìí. Ó yá. Mo sọ fún ilé ẹ̀kọ́ pàtó fún ọlẹ́mọlá gbọ́ fífo ni mí. Kí ni? Parí òwe yìí. Ẹ̀gún ẹ̀ṣin ní kẹ́ṣẹ́ ẹ ló ń tàpá. Tó bá jẹ́ ọmọ ènìyàn ṣé kò ní yẹ̀ṣẹ̀. Ọmọ ikó ó ń gbá. Ẹ nà ó. Pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n ti fẹ́ yọ wọ́n. Pẹ̀lú ìgboyà. And Yorùbá Ọlọ́run mi. Olóòtú Yorùbá lé o. Parí òwe Yorùbá yìí ẹgbẹ́ ẹ̀ṣin ní kẹ́ṣẹ́ ló ń tàpá. Èèyàn gún ẹṣin ní kẹ́ṣẹ́. Òwa ló ń tàpá. Ní ń tàpá. Ṣọ́gbọ́dọ̀ gíìmù náà lábẹ́rẹ́ kí n máa yọ̀ kú. Náà ni mo sọ. Ọmọ ta ni wọ́n máa gún nírin. Bí mo sọ lẹ́ẹ̀kan ẹ̀yọ̀gẹ́ ti lò bẹ́ẹ̀. Kí ò ní ju pa. Ó dà. Hey. Èwo lélẹ̀. Àwọn àgbà bọ̀. Ìbéèrè. Ẹ jẹ́ o.
òjìlénígba-lé-méjì. wà ṣeré. Ọpọlọ ti pọ̀ jù ó lọ́wọ́ gbàgbé ìṣẹ̀lẹ̀. based on 1 or 2 pọlọpọlọ. àti sọ Yorùbá dànù wọn tó rẹwà ní ẹjọ́ kórìí ẹ pé bíi tàbádé. Àwọn àgbà bọ̀ wọ́n ní adìyẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Kí ni adìyẹ ìrànà? Adìyẹ tá a máa ń pa nígbà tí òkú bá kú láti fi ṣe sàárà àdúrà fún. Wọ́n á sọ pé kò yìí so tí wọ́n bá ní adìyẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Bá a ṣe pa nítọ̀dọ̀ tẹlómi lápá tọ̀dọ̀ tiẹ̀ náà ó wá sọ́dọ̀ mi ó wá jẹ àkàrà mi wọ́n máa padà wá sọ́dọ̀ tiẹ̀ náà ó jẹ àkàrà tiẹ̀ mo gbọ́ ìbẹ̀rẹ̀ àti ìdíje gbogbo eléyìí. wọ́n bá burú ó lè bá sọ́dọ̀ yìí ta ló kọrin yẹn Saheed. Báwo ló yẹ kọ́? téèyàn kan bá wá sọ́dọ̀ ẹ tó sọ. téèyàn kan wá sọ́dọ̀ mi tó sọ̀rọ̀ ẹ láburú ó sì ń bọ̀ wá sọ́dọ̀ ẹ wá sọ tèmi láì dáa. Olótù ọ̀rọ̀ ta la bá pò ṣe sí bí ó bá ṣòlóṣì tó ń ṣe oṣì bí iṣẹ́. aṣọ fún kò gba kóyè kó oṣì bí iṣẹ́. ẹ̀yẹ wo ẹgbẹ́mọ̀rọ̀ àbí kí lè jẹ́. olófófó oṣì bí iṣẹ́ olófófó àwọn yóò sọ fún oṣooṣì ìbẹ̀rẹ̀ àṣẹ o ìgbà tó wá di olóṣì wọn wá kí ìgbẹ́ ṣàánú ajé ó ṣe fìlà gángan wọn wá kí ìgbẹ́ ṣàánú ajé tọ́ba bọ́ ṣe sílẹ̀ wọ́n gbẹ gidi gan ò ní gangan lára ṣùgbọ́n síbẹ̀. òun òṣì náà ń ṣe. ẹ fẹ́ kú lẹ́nu. ó yá. mo ti gbìyànjú. ó yá tún mímú wa. tẹ́lẹ̀ ìkan tó kù nìyẹn. re mímí rere. po tóbò ẹnu. mímí tóbò ẹnu. kéèyàn ló máa ń ní òun kò tóbò ẹnu náà ń ṣe tó ń kò tóbò ẹnu. tó sọ̀rọ̀ jù. kàn sọ̀rọ̀ lásán. ó gbìyànjú black. kò sí nǹkan tó máa ṣe ó kàn kó tó bọ ẹni. mo lè express ara ẹ dáadáa ní bí wàá ti sọ ní Yorùbá ní problem sorry mo lè ṣàlàyé dáadáa ní. sorry. kò sí ọ̀tẹ̀ fẹ́ yọ bọ́ ẹkúkú yọ gbèsè ayé mi kúrò gbà yẹn. ẹ wo inú wa dùn pé wá. inú mi gan dùn pé mo wá. inú wa dùn gidigidi. ṣé mo ti lè máa sọ ìbò díẹ̀ díẹ̀ báyìí. ẹ ní sọ ìbò ok. ẹ pẹ̀lẹ́. eléyìí ẹ máa fi mú mi. ó dáa bẹ́ẹ̀ ẹ bá ń gbé. máa kó gbogbo ẹ fún yín. ẹ máa. kí n máa fi lẹ́yìn kan. eléyìí Yorùbá lé o. ẹ máa. eléyìí náà kí n máa mú wá lẹ́yìn kọ̀ọ̀kan. tẹ́lẹ̀ this is. a máa yọ. eléyìí aṣọ dọ́ọ̀dù gbogbo ẹ̀ ibi tẹ́ máa kó sí lélẹ̀ ẹ̀dẹ̀ tún ti gbàwé kí ló tún kù tó bá ṣe pé ẹ jẹ owó ní àárín kan lára jẹ tó bá ṣe pé ẹ gba kínní báyìí àbá gbé gángan fún yín ṣùgbọ́n ẹ jẹ wá lówó gan bro. owó tí mo jẹ ń gbà tó mílíọ̀nù kan náírà kì í dúpẹ́ àbí àsìkò àti dúpọ̀ títò. ẹ ní sùúrù. ó yẹ pé ìbú lọ́mọ mi mọ́. ó yẹ dúpẹ́. ẹ ṣeun eléyìí ẹ̀yà ara alẹ́ ẹ ṣeun tẹ́ ẹ̀ ń wò mí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi ẹlẹ́dàá mi á dà fún yín tẹ́yìn náà bá tún bẹ̀rẹ̀ àbó ṣe rí ẹ mọ̀ pé kó ṣe bẹ́ẹ̀ ń sọ Yorùbá lé lọ́yìn sọ tí bíbá yìí English ti wá ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ olóòtú ẹ ṣeun wọ́n sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan àwọn agbátẹrù ètò ẹ ṣeun gan iléeṣẹ́ yóò ní jọ́nà àbòdíntọ́ olókun àbòdíntọ́ lọ́sà àìrí ìdánwò ní gèlègèlè ayé yìí ò ní bàjẹ́ ẹ̀mọ́ rí tajé ṣe ẹ̀mọ́ rí bá ti kì í ẹ̀mọ́ rọ́nà gbégbá ayúlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀gbélẹsẹ̀ ń tẹ̀nà koríko tẹ́rí bá ti tẹ̀ kò ní gbé ní mọ́ gbogbo ọ̀tá lẹ́yìn àwọn máa tẹ̀rí wọn bá kó níbẹ̀ kó ṣẹlẹ̀ àṣẹ wà yóò sọ Olúwa wa ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ẹ tẹ̀síwájú. ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ kópa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wù wá ní sáà yìí àbí tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí òǹkà náà àbí kẹ́ ẹ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi àbí kẹ́ ẹ pè mí mo máa gbé. ẹ ṣé gan ni o ẹ ṣé gidi gan ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ tún bá wa wo tèní ó tiẹ̀ jẹ́ pé ó lágbára kí ló dé ẹ ṣe o èdè yìí kò gbọ́dọ̀ parun ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí kamari mama sẹ́yìn bó kamari máa sẹ́yìn bóńbí kamari.
sòyìnbó má sòyìnbó má ṣe sòyìnbó ká lè jọ máa lò